ògúngúlù tànkan gúnlẹ̀ eégún ọ̀gálẹ́bìtì ọ̀gálẹ́lẹ́kùn ọmọ àwọn mọ́pa ìjìnlẹ̀ orin ewì fọlọ́jọ́ ìbí ó ti dínà o. Olúwa ti fàyọ̀kẹ́ ó ti mú kó rọ́dún tuntun. Ọmọ Aláké Fayokemi aya Ògúndàrí happy birthday to you. Ó yẹ lọ gbé búrẹ́dì wá ẹ jẹ́ kí wọ́n máa ṣàwọ̀ ẹ̀ fún yín bí àdàlù ẹ̀wà. Ọmọ Aláké apọ́nbẹ́pọ̀lẹ́ lọ́lọ́jọ́ ìbí tòní. Ó yá l'Ákúrẹ́ Olóyèmẹkùn. Kájọ wá lọ máa gbé tọ́kì sórí fried rice. Kẹ́mi arẹwà láàrin obìnrin nìwọ́ jẹ́. Olúwa Fayokemi ẹlẹ́yinjú ẹgẹ́ olójú èdè ẹlẹ́rìn ẹ̀yẹ. Òótọ́ ni pé mo ti rárẹwà kò nírọ́ nínú ṣùgbọ́n Aláké Fayokemi èyí rẹwà ó pọ̀. Aya Ògúndàrí olówó orí rẹ̀ ọkọ rẹ̀ ló rán mi wá. Ọláníyì Ògúndàrí olólùfẹ́ rẹ̀ ló ní kí n wá máa forin ewì kẹ́ ẹ. Kẹ́mi ọkọ rẹ̀ ló ní kí n wá máa kí ẹ kí n wá máa kì ẹ kí n wá máa kì ẹ lórí kílé bàbá rẹ̀. Ìwọ lọmọ Àkúrẹ́ ìwọ láya Àkúrẹ́ ìrìn àkókò ní í ṣe lé ìyá rẹ̀ àìnílé bàbá kámọ́ nílé yeye. Every 14th of April ọjọ́ mánigbàgbé ló jẹ́ torí òun lọ́jọ́ ìbí rẹ̀ and every 10th of April ní àyájọ́ àjọ̀dún ìgbéyàwó rẹ̀. Happy birthday and happy wedding anniversary aya Ọláníyì mama Bébọ̀ mọ́mísí Faye bọ́dà Victoria tó níláárí 40 years of age kèrèmí ọdún kan and 14 years in marriage ó ti kú òní kékeré okú oríire okú ọdún àṣèyí ṣàmọ́dún àṣàmọ́dún ṣẹ̀mírìn. Ọlọ́jọ́ ìbí Àkúrẹ́ lolówó orí rẹ̀ Àkúrẹ́ náà nílé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ Afọlájà àfẹlẹjà ìwọ lọmọ Aláké tí Fọlájẹgún ọmọ amúdàsílẹ̀ mógún ẹrun pani àkúkú bẹ́ni lórí mọ̀sánjogún ẹrun lọ. Àìmógún ẹrun pani mọ́ nílé bàbá rẹ̀ ṣe là ń mógún ẹrun tún ní ṣe. Fayokemi ọmọ Àkúrẹ́ Olóyèmẹkùn ayé ìṣàkúrẹ́ kí n mọ̀mọ́ lálà. Alátèmi ń bẹ nínú ọ̀kẹ́ ìyé mi alátìlẹ̀ ń bẹ nínú ọ̀kẹ́ ìyé rẹ̀. Fayokemi ìwọ lọmọ olómi méjì kan péjèèjì lálà. Àlàkẹ́ ìmúwẹ̀rí àlàímọ̀dómi arẹmọlúlé rẹ̀. Ìwọ lọmọ ọlọ́jà mẹ́ta kẹ̀iná lọ́rìdọ̀. Òrìjọ́ kan bá nóríta fún anárẹ̀kẹsàn atúnnámẹ̀sì ànáyèsí. Ìwọ lọmọ olígi ṣe ó ọ̀gbọ́n ọjọ́ mu. Ọmọ olígi ṣe ó ọ̀fún pàràrà òdì rẹ̀. Ọmọ onígi mẹ́ta tòkè ẹ̀dà èkíní ṣe ó èkejì ń ṣoyún ẹ̀kẹta ń sọ àlárì bàbá sọ. Ọlọ́jọ́ ìbí ìwọ lọmọ òkè ẹ̀mẹ̀sọ̀ níbi ó sọ̀kọ̀ sí. Tó rántí wípé iṣẹ́ là ń ṣe ká tó ṣayé wọtiwọti lókè lísà. Tó gbàgbé ìjọ òun àná. Tọmọkùnrin Àkúrẹ́ tó kó bọ̀ tó fagada pinrin tọmọbìnrin Àkúrẹ́ tó do tọjà bọ̀ tó fìsì mí ló pẹ́fọ̀n. Ọmọ òṣìrù lórí ẹrú. Bẹ́ẹ̀ náà koríkì lé bàbá tó bí ọlọ́mọ. Gbogbo ọmọ Àkúrẹ́ lọmọ wá gbogbo yín náà lọmọ ẹkùn. Ọlọ́jọ́ ìbí happy birthday to you. Ìgbà ọdún ìṣẹ́jú kan ní níwájú Ọlọ́run ọba. Wàá máa lọ re wàá máa bọ̀ re àyúnlọ àyúbọ̀ lọ́wọ́ yẹnu. Ọlọ́jọ́ ìbí ọjọ́ ìbí rẹ ò ní lọ́jọ́ ìbí. Lọ́dún tuntun tó wọ̀ yìí tá a bá rẹ́ nìkan tàbí jù bẹ́ẹ̀ lọ tó bá kàgádàgodo nítorí rẹ pé kó o mọ̀ lè ṣàmọ́dún máa sọ fún wọn wípé àwọn fúnra lára wọn ni wọn ò ní lọ́dún tó ń bọ̀. Méje là ń kájọ́ ọmọ aráyé ò ní jájọ́ kú fún ọ tọmọtọkọ. Ajé ológun ògúngúlù sọ onísọ̀ ọmọdé ábílé rẹ ṣe bùdé. Ríríṣe rẹ ò ní dáwọ́ dúró wàá máa rí tajé ṣe. Olódùmarè á wọ̀ ẹ́ lẹ́wù ayọ̀ á pàṣẹ ìtura sínú ayé rẹ tọkọtọmọ. Oore méje lọ́nà méje nígbà méje á wá orí o. Afọwọ́nu gbá pẹ̀lú ewé ojú omi wọn kì í nísinmi. Ẹni tó bá lóun á ti gbọmọ mú ọ onítọ̀hún ò ní nísinmi. Ojú oró ní lékè omi òṣìbàtà ní lékè odò. Gbọgbọrọ báyìí lọ́wọ́ yọjọ orí lọ gbọgbọrọgbọ ní mọ̀lúwọ́pọ̀ yọjọ gọ́mọ̀. Elúkẹ́lú kì í tó ọ ni. Ọ̀rọ̀ àṣírí ni lálẹ́ òfẹ́. Ìwà á máa lékè ọ̀tá lójoojúmọ́. Wà á máa ṣẹ́gun aṣẹ́bí. Wà á tún máa rẹ́yìn òdì. Ònírípọ̀ ọmọ, ònírípọ̀ ọkọ. Ọlọ́jọ́ ìbí ìwọ fúnra lára rẹ ò ní fàìsàn lògbà. Onígbàgbọ́ òdodo Ọlọ́run ọba á máa gbàdúrà rẹ. Happy birthday to you
and we all wish you long life and prosperity. àṣèyí ṣàmọ́dún o àṣàmọ́dúnṣẹ́ mi. àpáta Apataewi lèmi jẹ́. tẹ́ ẹ bá lẹ́ni tó fẹ́ kàn sí mi ẹni kí wọ́n pè mí sórí nọ́mbà sáìdì tọ̀dọ̀ tèmi. Olúwa ti bá Ayọ̀kẹ́ ó ti mú kó rọ́dún tuntun. 2775. Ọmọláké Fayokemi aya Ogundari, happy birthday to you.